ti kọrin ó yá ẹgbà tùpà wá ẹ wá wá Agogo Ayo. Ẹ káàbọ̀ sábàlá ìròyìn lórí ètò wa Agogo Ayo. Orúkọ tèmi ni Olúwaṣèyí Ògúnlẹ̀yẹ. Ẹ gbọ́ kókó nínú ìròyìn náà. Ìgbéyàwó TAIWO AROMOKUN'S lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Mo fa sìgá fún ọdún 21 láti lè dẹ́kun inú fùfù, EDOCHIE ló sọ bẹ́ẹ̀. Gómìnà OSHIOMOLE fún opó MEJE ní mílíọ̀nù 14 náírà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. A rí kà lórí ayélujára wípé ìgbéyàwó òṣèrébìnrin ilẹ̀ Yorùbá ní TAIWO AROMOKUN'S lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ lọ́wọ́, tó sì jẹ́ wípé tí kò bá ṣọ́ra òun náà kò ní pẹ́ di ọ̀kan lára àwọn akẹgbẹ́ rẹ̀ tígbéyàwó wọn ti forí sọ́gi. A gbọ́ wípé ọkọ rẹ̀ tí a mọ̀ sí Ògúnre parọ́ fún wípé ìlú London ni òun gbé, ṣùgbọ́n tí TAIWO pàpà mọ̀ lẹ́yìn ìgbéyàwó wọn lọ́dún 2013 wípé ó fẹ́ obìnrin òyìnbó kan sílùú Holland àti pé ó ń ṣe àwọn okòwò kọ̀ọ̀kan tó lòdì sófin, eléyìí tó fà á tí kò fi lè dúró sílùú kan fúngbà pípẹ́ kọ́wọ́ àwọn agbófinró má bàa tẹ̀ ẹ́. TAIWO ẹ̀wẹ̀ tí ń gbìyànjú láti tẹ̀síwájú pẹ̀lú ìgbésí ayé rẹ̀, ó sì ń wá ọ̀nà láti rí owó tí yóò fi padà wá sórílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àwọn ìbejì rẹ̀. Nínú àwọn ikùn òṣèré lórílẹ̀-èdè Nàìjíríà, EDOCHIE jẹ́ ẹni tí kò ṣeé fi ọwọ́ rọ́ sẹ́yìn rárá. Lẹ́nu lọ́lọ́ yìí ni ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ tó sì fi hàn wípé ó ń mu sìgá fún ọdún 21 kóun tó yẹra fún un pátápátá. Gbajúgbajà òṣèré náà ṣàlàyé pé gbogbo ìgbà tóun bá ti fẹ́ bínú lòun máa ń wá sìgá lọ nítorí pé níṣe ni òun lérò wípé òun fẹ́ ìbínú náà dànù ni tóun bá ti ń fà á, ṣùgbọ́n tó jẹ́ wípé ẹ̀dọ̀fóró òun lòun fi ń ṣe ìjàmbá fún un. EDOCHIE ní gẹ́gẹ́ bí ọ̀dọ́ òun mutí gidi gan nítorí àwọn tóun bá ṣe wọléwọ̀de àti wípé níṣe ni àwọn máa ń jáyé orí àwọn pẹ̀lú ọtí àti sìgá mímu. Ó ní nígbà táwọn dàgbà ni òun rí wípé òun ní láti tètè dẹ́kun àwọn ìwà pálapàla náà nítorí kò sí àǹfààní kankan tí wọ́n ṣe fún àgọ́ ara òun. Gómìnà ìpínlẹ̀ Edo Adams OSHIOMOLE ṣe ìtọrẹ àánú mílíọ̀nù 14 náírà fún ìkọ̀ọ̀kan nínú àwọn opó ọlọ́pàá 7 tó kú sẹ́nu iṣẹ́, níbi tí ìkọ̀ọ̀kan wọn yóò ti rí ìpín mílíọ̀nù 2 náírà gbà. Nígbà tó bá àwọn obìnrin náà sọ̀rọ̀, gómìnà OSHIOMOLE sọ wípé ipò tí wọ́n wà àti iṣẹ́ ìsìn táwọn ọkọ wọn ṣe fún ìpínlẹ̀ náà ló mú kóun ṣe ìpinnu yìí. Ó wá kéde wípé 500 náírà ni òun yóò fún ìkọ̀ọ̀kan nínú àwọn ọmọ ọlọ́pàá náà. Gómìnà OSHIOMOLE ní òun lérò wípé ìgbésẹ̀ náà yóò ran àwọn ọlọ́pàá yòókù lọ́wọ́ láti tẹpá mọ́ iṣẹ́ wọn dáadáa kí àwọn náà lè bá rí oríyìn gbà. Èyí ni òpin ìròyìn fún tòní, ẹ tún gbọ́ kókó rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ìgbéyàwó TAIWO AROMOKUN'S lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Mo fa sìgá fún ọdún 21 láti lè dẹ́kun inú fùfù, EDOCHIE ló sọ bẹ́ẹ̀. Gómìnà OSHIOMOLE fún opó MEJE ní mílíọ̀nù 14 náírà. Àrígbà lọ lórí abala ìròyìn lórí ètò wa Agogo Ayo fún tòní. Lẹ́ẹ̀kan sí èmi ni Olúwaṣèyí Ògúnlẹ̀yẹ. Ètò ṣì ń tẹ̀síwájú, ẹ máa bá wa ká lọ. Ètò yìí ló ń rán wa létí èdè àtàṣà wa tó ṣe kókó.